ilẹ̀ ogun àti yín káàbọ̀ sórí ètò wa ní kúrúgùn bí ẹ ti ń gbọ́ wa lọ́sọ̀ọ̀sẹ̀ àdúrà wa ni wípé kí ọlọ́run nínú àánú rẹ̀ kí ó máa bù fún yín kí ó sì mú yín pọ̀ sí nínú orí ọ̀fẹ́ rẹ̀ lónìí a ó máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa lórí ogun tí ń dojúkọ wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan bí o bá ṣe ìpinnu kan tàbí òmíràn nípa ọ̀rọ̀ ọlọ́run tí ò ń gbọ́ tàbí o nílò ìgbaniníyànjú kọ̀wé sí afúrúgbìn PO Box 971 Boko Benue State lẹ́ẹ̀kan sí afúrúgbìn PO Box 971 Boko Benue State bí ẹ ti ń tẹríba fún àdúrà ẹgbẹ́ bíbélì yín kẹ sì ké sí àwọn ọ̀rẹ́ àti alábàgbé yín láti bá yín pín nínú ẹ̀kọ́ tòní a ó pe oníwàásù wa arákùnrin wa gbilé àkànní. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ti ń bẹ lọ́rùn. A fi ògo forúkọ yín fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti tún wá síwájú yín lónìí láti kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ yín. Ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa àdúrà wa ni pé kí ẹ̀yin ọlọ́run kí ẹ rán ọ̀rọ̀ náà jáde pẹ̀lú agbára. Ẹ rán ọ̀rọ̀ náà jáde pẹ̀lú àṣẹ. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó fi òye yí ọkàn wa. Kó fi ìgbàlà yín kó fi múlẹ̀ sí nínú ayé wa. Ọlọ́run Olódùmarè a gbàdúrà. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó tó fún wa. Àti àwa tí à ń sọ àti àwọn tí ń gbọ́. Ẹ ṣe wá ní alábùkún fún. Ògo ni forúkọ yín ní orúkọ Jésù Kristì Olúwa wa. Àmín. A yan Ọlọ́run lógo pé ó tún fún wa ní àǹfààní yìí láti bá yín pàdé lórí ètò yìí afúrúgbìn. Ǹjẹ́ bí Ọlọ́run ti kára rẹ̀ ti ń fi oore ọ̀fẹ́ yìí fún wa láti mú ọ̀rọ̀ yìí wá sí etí gbọ́yìn lọ́sọ̀ọ̀sẹ̀. Àdúrà wa ni pé kí Jésù Kristì fúnra rẹ̀ kó fi ara hàn yín. Kí agbára Ọlọ́run ti kára rẹ̀ kó sì jìbò yín. Gbogbo àwọn ogun tó wulẹ̀ kó máa dojúkọ yín gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìdílé kí Ọlọ́run ti kára rẹ̀ kó fi àṣírí ogun yìí yé wa kó sì fún yín ní agbára tí ń bẹ nínú Olúwa agbára ẹ̀mí mímọ́ agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ rẹ̀ kí Ọlọ́run kí ó fi wọ̀ yín kí ẹ̀yin pẹ̀lú kí ẹ lè jẹ́ aṣẹ́gun nínú ayé yín ní gbogbo ọ̀nà yín kí ẹ̀yin kí Ọlọ́run kó ṣe yín ní aláṣeyọrí ògo ni fún Ọlọ́run Olódùmarè. Ǹjẹ́ lónìí bá ti fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti bẹ̀rẹ̀ rẹ̀ ogun tí ó ń dojú kọ wá ẹ ó kìí sí pé ní ọ̀sẹ̀ tó kọjá a bẹ̀rẹ̀ sí wo irú ìgbésẹ̀ wo ni a ní láti gbé láti pèsè ara wa sílẹ̀ fún ìjagun ẹ̀mí tó ń dojú kọ gbogbo àwọn ọmọ Ọlọ́run. Irú ìgbésẹ̀ wo la ní láti gbé láti mú ara wa sílẹ̀ nítorí ogun tí ó ń dojúkọ wa yìí. Mo fẹ́ kí ẹ wá sí bẹ́ẹ̀lì yín kẹ sí ìwé Pétérù kíní orí karùn-ún ìwé Pétérù kíní orí karùn-ún àwọn kan láti ẹsẹ̀ kẹfà mo fẹ́ kà títí dé ẹsẹ̀ ìkọkànlá Pétérù kíní orí karùn-ún láti ẹsẹ̀ kẹfà dé ẹsẹ̀ ìkọkànlá. Nítorí náà ẹrẹ ara yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run kí òun lè gbé yín ga lákòókò. Ẹ máa kó gbogbo àníyàn yín lẹ nítorí tí ó ń ṣe ìtọ́jú yín. Ẹ máa wà ní àìrékọjá. Ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bí kìnìún ó ti ń kéramúramù ó ń rìn káàkiri ó ń wá ẹni tí yóò pàjẹ́. Ẹ kọjú ìjà sí pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́ bí ẹ̀yin ti mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín ti ń bẹ nínú ayé ń jẹ. Ọlọ́run olóore ọ̀fẹ́ gbogbo tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun nínú Kristì Jésù nígbàtí ẹ̀yin bá ti jìyà díẹ̀ ohun tìkára rẹ̀ yóò sì ṣe yín ní àṣepé yóò fi ẹsẹ̀ yín múlẹ̀ yóò fún yín ní agbára yóò fi ìdí yín kalẹ̀ tìrẹ ní ogo àti agbára títí láé. Àmí. Jẹ́ kí Ọlọ́run kó bùkún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa. Kí ni àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe
ni mimura okan ara wa sile lati koju ija si ogun ti esunde ko wa gege bi enikokan ati gege bi omo olorun lose to koja ohun kini ti olorun to fi ye wa to se pataki pupo gba ati aminuba oni iwe fesu ori kefa lo ba wa soro nipa re pe lakotan ara mi eje alagbara ninu oluwa ati ninu agbara ipa re egbe gbogbo ihamoro olorun wo ki eyin le ko oju ija si arekereke esu akesi wi pe nkan kini ti olorun fe ki a se gege bi onigbagbo lati mura wa sile fun ogun ti o doju ko wa yi oni pe ni akotan ta ba ni fe ko nkan lakoku agboro je alagbara ninu oluwa ati ninu agbara ipa re ani lati gbe gbogbo ihamoro olorun wo ki a to le koju ija si gbogbo arekereke esu ti yo ma gbe wonu aye wa awa wo kini ituma gbigbe ihamoro oluwa wo akiyesi pe ihamara ti olorun fe ka gbe woyen jesu kristi omo olorun ti kara re ni idi yen ta fi lo wo iwe orin dafidi orin kokan le laadorun nibi ti oro olorun so fa pe awon ti n gbe ibi ikoko gago awon ni o ma gbe abi ojiji olodumare ati kiyesi pe lati je alaseyori lati ja ajasegun ninu ogun emi yi ani lati koko gbe jesu wo ninu aye wa na ani lati koko rin ninu oluwa na ani lati koko fi jesu kristi se abu aye wa ani lati koko je ki jesu kristi ko joba ninu okan wa enikeni to ba ni ohun gbe jesu wo awon nkan meta la ni lati kiyesi ninu aye re a je pe o ti ko ese sile nitori pe bele so pe gbogbo eyan lo ti se won si ti kuna ogo olorun ese ko raye nibi ti jesu gbe njoba ibi kibi te se ba si wa jesu kristi ko le raye duro nibe bi a ba so pe e gbe gbogbo ihamoro olorun wo eyi ni ni pe ka gbe jesu omo olorun wo ka fi ara wa pamọ sinu jesu kristi ka fi okan wa pamọ sọwọ jesu kristi ka fi igbe aye wa sinu jesu kristi ka si ma rin ninu re ka si ma dagba ninu re ohunkohun ti jesu kristi omo olorun ba ni ka ma se a gbodo dagbon se a gbodo yo se gbogbo awon ti n yo ese da won o ti duro ninu jesu a esu si o si n keramuramu ohun wo eni ti yo paje kiri ki olorun olodumare ko ma je ki esu ko ri enikeni ninu wa mu ṣugbọn lati wa ni abi abo olorun olodumare afi ko kokoko fi aye re fun jesu kristi gege bi oluwa ati olugbala re gbogbo ese to wu ko wa ninu aye re oni lati jewo re oni lati ko sile ki eje jesu kristi ki o le se iwenuma fun igbe aye ti re gege bi enikan loni won tun fe ka tesiwaju ka wo awon nkan wo la ni lati tun se lati mura wa sile lati pese ara wa sile lati le ko oju ija si arekereke esu to je pe bi ibikibi ti esu ba fe gbegba ko ni raye rapala wonu igbe aye wa awon nkan ti mo fe ka moju to bayi e je ki a wo lati ese kefa iwe peteru kini ori karun ese kefa oni oya ka ti eka lati ese karun be pelu eyin odo e teriba fun awon alagba ani gbogbo yin e ma teriba fun ara yin ki e ti fi irele wo ara yin ni aso nitori olorun ko oju ija si awon agberaga ṣugbọn o n fi ori ofe fun awon onirele nitori na ẹ̀rì ara yín sílẹ̀ lábẹ́ owó agbára ọlọ́run kí òun kí o lè gbé yín ga lákòókò ẹ jẹ́ kí n kọ́kọ́ mẹ́nuba àwọn ẹ̀fẹ̀ méjì tí a ti kà yẹn nítorí ó dàbí ẹni pé ọlọ́run fi àṣírí hàn wá àṣírí tí ò ní jẹ́ kí ogun sátani kó borí ayé wa àṣírí tí ò ní jẹ́ kí sátani kó ráyè nínú ìgbé ayé wa kó láyè nínú ìdílé yín ọ̀rọ̀ ọlọ́run sọ pé
ẹ̀yin ọ̀dọ́ ẹ tẹríba fún àwọn alàgbà. Àní gbogbo yín ẹ máa tẹríba fún ara yín kí ẹ sì fi ìrẹ̀lẹ̀ wọ ara yín ní aṣọ. Nítorí Ọlọ́run kò jìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Kí ni nǹkan tí mo fẹ́ kí a mójútó báyìí? Nǹkan kìíní tá a mọ̀ pé ó mú kí Ọlọ́run tìkára rẹ̀ kó tako Sàtánì òní ìgbéraga. Bí ẹnikẹ́ni bá wà nínú àwọn agbéraga, kò sí bí ó ṣe lè ké pé Ọlọ́run tí Ọlọ́run yóò sì dá lò. Kò sí bó ṣe lè sátábẹ Ọlọ́run tí Ọlọ́run yóò sì fi àyè gba agbéraga. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Ọlọ́run kojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Bí ẹ bá fẹ́ da àdá ṣẹ́gun lórí gbogbo ogun tí èṣù ń dá kọ yín, tẹ bá fẹ́ ṣe àṣeyọrí nínú ìgbé ayé yín, ìgbésẹ̀ kìíní tẹ ní láti gbé òní pé kí ẹ kọ́kọ́ rẹ ara yín sílẹ̀. Kẹ kọ́kọ́ jẹ́ onírẹ̀lẹ̀. Bíbélì sọ wípé kẹ fi ìrẹ̀lẹ̀ wú ara yín ní aṣọ. Nítorí tí Ọlọ́run kojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Nítorí náà ẹ̀rẹ̀ ara yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run kí òun ké lè gbéyìnga lákòókò. Gbésẹ̀ kí nínú yẹn, bí ìgbéraga bá wà nínú ayé rẹ̀, o lè gbé sì dagunkọ ṣẹ́gun. Bí ìgbéraga bá wà nínú ọkàn rẹ̀, kò sí bí orí ọ̀fẹ́ Ọlọ́run ṣe lè tó fún ẹ. Bá ò bá sì rí orí ọ̀fẹ́ Ọlọ́run gbà, kò sí bó lè ṣe lè ṣẹ́gun Sátánì nínú ayé yìí. Bí ọ̀ bá rí ara rẹ̀ sílẹ̀, kò sí bí ìrànlọ́wọ́ ti fi Ọlọ́run wá, bí ìrànlọ́wọ́ ti fi ọwọ́ Ọlọ́run wá sínú ayé rẹ̀. Torí pé Ọlọ́run ti kára rẹ̀, ó kojú ìjà sí gbogbo àwọn agbéraga. Tí ó bá wo ìwé Jákọ́bù, mo fẹ́ ká wo ìwé Jákọ́bù orí kẹrin kí n tó tẹ̀síwájú lórí ẹ̀kọ́ yìí. Ìwé Jákọ́bù orí kẹrin, ẹ̀jẹ̀ ká wá wo ẹsẹ̀ ìkẹfà. Ẹsẹ̀ ìkẹfà àti ẹsẹ̀ ìkeje. Ẹ rí pé gbogbo ibi tí Ọlọ́run bá ti ń kọ́ wa bí a ti lè bá èsì jago. Nǹkan kìíní Tọ́lọ́run kọ́kọ́ sọ̀rọ̀ ọba ni pé kí a jẹ onírẹ̀lẹ̀, kí a rí ọkàn ara wa sílẹ̀. Mo lọ fi àkókò sílẹ̀ lónìí láti wo kí ni ìtumọ̀ jíjẹ́ onírẹ̀lẹ̀ àti ìdí tí agbéraga ò fi lè rí nǹkan kan gbà níwájú Ọlọ́run. Ẹ wo ìwé Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ kẹfà. Ṣùgbọ́n ó ń fúnni ní oore ọ̀fẹ́ sí i, nítorí náà ni ó ṣe wí pé Ọlọ́run kojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Nítorí náà ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kojú ìjà sí èṣù, òun ó sì ta kúrò lọ́dọ̀ yín. Ẹ súnmọ́ Ọlọ́run, òun ó sì súnmọ́ yín. Ẹ wo owó yín mọ́, òun ẹlẹ́tẹ̀. Ẹ sì ṣe ọkàn yín, mọ́mí mọ́, ẹ̀yin oníyè méjì, ìgbé kádìrò mẹ́rin. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Ọlọ́run kò sí ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Nítorí náà, ẹ tẹríba fún Ọlọ́run. Ẹ kojú ìjà sí èṣù, òun ó sì ta kúrò lọ́dọ̀ yín. Ìgbà tó fẹ́ aláfẹ́ kí èṣù kó tá kúrò níwájú wa. Tá a bá fẹ́ kí owó èṣù kó kú ìrẹ̀ níwájú wa. Tá a bá fẹ́ kí gbogbo ibi kí èṣù mọ, a ní láti kọ́kọ́ rí ara wa sílẹ̀ níwájú Ọlọ́run náà. A ní láti tẹrí ọkàn wa bá níwájú Ọlọ́run náà. A ní láti mọ Ọlọ́run ká gba Ọlọ́run lọ́lọ́run, ká gba Ọlọ́run lọ́gbàá, ká má mọ ìyàrọ̀ owó sọ̀yà lórí ayé ara wa bí ẹni pé agbátá àtùmọ́tá. Ó ní tí èsẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ kí ó ṣẹ́gun lórí ohun èsì. Òní pé ìgbéraga tí èsì ti kára rẹ̀ tó ń lò. Bí ó fi ẹ̀fẹ̀ ìgbéraga náà ó wà nínú ọkàn àwọn ènìyàn. Ibikíbi tí ìgbéraga bá ti wà, kò ṣeé ṣe kí ẹ ṣe àṣeyọrí níwájú Sátánì. Kò ṣeé ṣe rárá. Ìjọba Ọlọ́run tó ti alátìlẹyìn, Ọlọ́run ò lè ṣe alátìlẹyìn fún àwọn agbéraga. Àwọn tí wọ́n ń jọra wọn lójú, àwọn tí wọ́n kára wọn sí ìkọkùn, àwọn tí wọ́n ń fẹ̀jẹ̀. Sọ owó fẹ́rẹ̀ lórí nǹkan tí wọn ò yẹ. Àwọn tó ń gbéra wọn ara, wọn ò yẹ ara wọn sílẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run ò lè ṣe aláṣẹ ìgbésẹ̀ àwọn ẹni bẹ́ẹ̀.
ele foi lá para o hospital lá em Delhi no hospital do Satani o ele ah nem vou dizer que ela se lá em era para era bicho ele ele estava bobo wahala o ele sale bobo era para o Satani era para bicho era para ele wa o ele vinha nem vou àwọn kọ̀wọ̀ mẹ́lẹ́mọ̀
iná da pese segun lori erun lu bu bi ne akoko gbodo se mo wa ra ba bodo bon o se do ka run lo da ni ka da won ai pe nda mu bo awon lo ni ah agbara yen igbera ja ni yo da won run lo da bi ni ka da won ai bo ba ti ku o ni ali o ku wa ere ba ka bi do ba bi le se bi ba wo le ni lo inu ru bu bi ne se o be ra ra pa ma fo run lo da bi ni ba ni le bi re o ni bo le bi se ke se Ese dami le okan lo lo da pe ni bayi ni ne gine mo ro mi ni ko to ma wa gine e ko so ro o to do me wa e ya iro to ti na to bi na nko le okan ese ni lo nko ese ni na nko o ti e do nko ese ni na nko o do na wo to ro lo lo ni be da a wi ya go go e o be da lo o ti si o be ni tan e ya nko don o ti ni daji Eyan ni ọ̀sẹ̀ ti Ọlọ́run ló lọ da bí ní báyìí. Ọkàn rẹ ti lẹ̀. Ẹ̀mẹ̀mẹ̀ ògúnlùkọ́ ló ń gbé ọ̀rọ̀ ìdàgbé náà Pàwúlò. Àwọn èèyàn ti rí ìwòsàn nínú àdúrà rẹ̀. Ẹgbẹ́ ti ń wà ní ìbéèrè abẹ́abẹ́abẹ́ abọ́dọ̀. Àìpọ́n máa dé ọmọ àti ìmọ̀ta yìí níta. Bẹ́ẹ̀ Oni lati ri ara ni yawo besu mu ron lo da pe ni bai pe itori na ine ulukulo na e ko se li ti le labe ron lo da pe ni bai na wa wo le de ni da e ko mi si ni ka ki ni ka ya ba we je ron lo pe ron lo ke lati se mo mu ni no ninu aye mi ara a pe ni ma mo je pe teru ko me bi ni e da o ti ron lo ni keje Kí ló tán bẹ́ẹ̀? Ìṣèkúṣe ìjẹ̀rẹ̀ ọmọ orílẹ̀ náà. Pọ́ọ̀tì tó ṣí ti ẹni ní ẹmí sáwà. Pọ́ọ̀tì tó ṣí ti ní ẹmí sáwà. Máa mi là wá ìjẹ̀. Àwọn òpè tó ti ti tó ìdùnnú lọ mọ̀. Nítorí ẹ̀jẹ̀ sáwà. Ìnú òrùkú bí ní. Àrà gba ìdàláwò ilé ya owó bí ìta. Àwọn ìdùnnú lọ ṣe ń gbá máa wà. Àwọn òpè ní ìlú òrùkú bí ní. Amirara apama. Wọ́n lọ dàgbé ní báyìí ní ẹ Wọ́n lọ gba bí ní bá yìí dínẹ́ kí ní ìgbà máa wà. Mú orí kò dé kìí ẹsẹ̀. Ẹ̀jú pé ìdùnnú lọ mọ̀. Gbogbo àgbọ̀ ìsinẹ̀ ìṣókì. Ní ìyàwó fẹ́ ṣó ti ní iná. Àwọn ọ̀gbà ní iná. Nítorí ẹ̀rọ ìgbà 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 Àlà tí Ọlọ́run pa ìlú lẹ́bí ló máa yẹ ẹ̀ta àgbọdọ̀ lé kọjá. Ìgbọ́n Ọlọ́run a sọ pé ó máa wà ní ẹ̀rí kọjá. Ẹ máa kọjá àlà níwájú Ọlọ́run. Ẹ máa wà fọ́nrán lọ síbi ló kọjá àlà ní o. Àwọn ìyá yìí dára gbà òkú òkú ọ̀tọ̀ lẹ́yìn ojú. Àwọn ìyá àlà àpéjìrán lọ sí ẹ̀rọ ẹ̀bá ìlú. Ìrà ìrì Ìsàwọn ọlọ́run ti olóhùn àbá, àjọ̀bà láìra àbá, aláìbà láwọn àbá, ẹgbẹ́ àlà.
Ọlọ́run ló gbọ́ ọmọ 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 ọlọ́run ló gbọ́ ọ
tabi onilo ni da ni o le ya o le ti o pa ju be ti o ni o